káàbọ̀ sí tutorial ní èdè Yorùbá. Lónìí a máa sọ̀rọ̀ nípa Shopify. Shopify jẹ́ platform tó jẹ́ pé àwọn tó bá ní òwò tán ń ṣe, tán ní ọjà tán ń tà, tán lè lò láti tètè jẹ́ kí ọjà wọn kó lè wà lórí afẹ́fẹ́ pẹ̀lú ìrọ̀rùn. Ẹ máa mọ̀ pé àwọn ọjà kan wà tó jẹ́ pé a ní láti fi sórí afẹ́fẹ́ tó jẹ́ pé á lè lọ káàkiri, bó jẹ́ káàkiri àgbáyé, bó jẹ́ káàkiri àdúgbò tá a wà àbí agbègbè kan. Ibikíbi tẹ́ bá fẹ́ kí ìpolongo ohun tẹ́ ẹ̀ ń ṣe, ibi tẹ́ bá fẹ́ kó rìn dé pẹ̀lú ìrọ̀rùn. Fún àwọn tó jẹ́ pé wọn ò ráyè àti láwọn ń ṣe website tiwọn àbí nǹkan, tán kàn fẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní ta ọjà yìí, tán dẹ̀ máa fi ọjà náà hàn, tán máa polówó ọjà náà sí ibikíbi tán bá fẹ́ kí ọjà wọn kó dé, àwọn ni Shopify wà fún. Tó bá yá a máa sọ̀rọ̀ nípa bá a ṣe lè ṣí website ní tutorial ní èdè Yorùbá mìíràn, àmọ́ lónìí Shopify yẹn la máa sọ̀rọ̀ nípa ẹ̀. A lè má lè parí ẹ̀ lénìí torí ó máa jẹ́ nǹkan tó lè fẹ́ gùn díẹ̀. Ẹ máa bá wa kálọ. Gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀, tutorial tòní lè gùn díẹ̀, àmọ́ ẹ jẹ́ á máa bá a lọ díẹ̀díẹ̀. Tá bá lè parí ẹ̀ ní abala kan, á pín sí abala méjì. Lórí Google ẹ lè kọ́kọ́ search fún Shopify. Ẹ search fún Shopify lórí Google. Ẹ lè search fún Shopify àbí kí ẹ search fún Shopify Nigeria. Èyíkéyìí tẹ́ bá type á gbé àwọn options tẹ́ ẹ ní jáde. Láti orí Shopify, láti orí ibí, a lè lọ sórí Shopify. Tẹ́ bá click lé ibi, ó yẹ kó gbé yín lọ, á gbé yín wá síbi tẹ́ máa ti create account yín. Ẹ̀yin tẹ́ ẹ l'account tẹ́lẹ̀, ẹ login níbí. Tẹ́ ẹ bá tíì l'account, ibí yìí lẹ máa lọ láti bẹ̀rẹ̀ sí ní lo Shopify. Ẹ lè lọ láti ibí bàyìí náà. Ẹ lè bẹ̀rẹ̀ láti ibí bàyìí náà. Gbogbo nǹkan tá a máa lò lénìí ó máa jẹ́ nǹkan àpẹẹrẹ. Kò ní jẹ́ nítorí pé a ti ń lo Shopify tipẹ́. Eléyìí kàn máa jẹ́ fún bí ẹ̀kọ́ tá a fẹ́ ṣe lónìí. Ẹ jẹ́ á máa bá a lọ díẹ̀díẹ̀. Láti bí tẹ́ bá ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ láti bí, Shopify máa fún yín ní 14 days free trial. Bẹ́ẹ̀ni, ẹ ní àǹfààní àti lo 14 days free trial fún Shopify. Àwọn nǹkan tán dẹ̀ fẹ́ tẹ́ máa fi sílẹ̀ kàn ní email address yín, password yín, orúkọ shop yín. Àwọn nǹkan tẹ́ máa fílẹ̀ nìyẹn, tẹ́ máa fi create account lórí store yín. Tá bá ní ká lo email address pé ẹ jẹ́ á lo email address kan báyìí. Èdè Yorùbá, ní èdè Yorùbá,
@gmail.com. Fi password wa sí. Orúkọ store wa ẹ jẹ́ á lo ká kàn kọ tutorial. Okay. Ẹ máa rí níbí wọ́n sọ fún wa wípé ṣọ́ọ̀bù kan ti wà tó ń lo orúkọ tá a mú yìí. Ṣó yé yín? So a máa wá èyí tó jẹ́ ṣọ́ọ̀bù oníkálùkù yàtọ̀ lórí Shopify. A máa wá orúkọ tó jẹ́ pé ẹnikẹ́ni ò tíì lò. Níbí tó bá ó ń béèrè pé ṣé àwa la ní orúkọ ṣọ́ọ̀bù yìí, tó bá jẹ́ àwa la ní ká wọlé láti bí sórí ṣọ́ọ̀bù náà, àmọ́ àwa kọ́ la ní ṣọ́ọ̀bù eléyìí. À ń wá tutorial ní èdè Yorùbá ní orúkọ ṣọ́ọ̀bù tiwa, ká ní orúkọ ṣọ́ọ̀bù tiwa nìyẹn. Ẹ máa rí pé ó ti gba eléyìí báyìí, tutorial ní èdè Yorùbá. Ó dáa, ẹ jẹ́ á create store wa láti ibí. Store wa ti ń ṣí díẹ̀díẹ̀ bẹ́yẹn. Ó ti ń ṣí ṣọ́ọ̀bù wa. Ẹ máa ní sùúrù díẹ̀ fún. Ibi tó gbé wa dé yìí ó ń béèrè pé ká sọ nípa ara wa. Níbí, nípa ara wa. Ohun tí ibí báyìí wà fún nìyẹn. Ó ní ká fún wa láǹfààní àti mú ìkan nínú àwọn èyí tó wà níbí. Eléyìí nísìnyí ó ń béèrè pé ká mú kan nínú àwọn àpẹẹrẹ tó wà níbí. A lè pè é lápẹẹrẹ. Níbí nísìnyí ó ń béèrè mo ò ta ọjà, mi ò tíì bẹ̀rẹ̀ sí ní ta ọjà. Àpẹẹrẹ yìí ó ń sọ fún pé a ò tíì bẹ̀rẹ̀ sí ní ta ọjà. Eléyìí mò ń ta ọjà àmọ́ online nìkan mo ti ń ta ọjà. Eléyìí ní mò ń ta ọjà tẹ́lẹ̀ àmọ́ kò ń ṣe lórí Shopify. Mò ń ta ọjà tẹ́lẹ̀ àmọ́ kì í ṣe lórí Shopify. Eléyìí la máa mú nítorí pé eléyìí ní mo kàn ń yẹ Shopify wò ni, mo kàn ń fi ṣeré wò ká wo bó ṣe rí bóyá ká tó bẹ̀rẹ̀ sí ní lò ó. Eléyìí ni ló yẹ kí àwa mú nísìnyí. Eléyìí ló yẹ ká mú torí pé a kàn ń yẹ eléyìí jẹ́ tutorial, a kàn ń yẹ̀ ẹ́ wò ni. Ohun tá máa fi mú eléyìí nìyẹn. Ṣó yé yín? So ẹ jẹ́ á mú ìyẹn ó tún wá gbé oríṣiríṣi nǹkan jáde tá a lè lò, tó lè wúlò fún wa, tán lè bá wa ṣe. Ó yé yín? Pé ṣé a fẹ́ kán bá wa ṣe logo fún ṣọ́ọ̀bù wa. Ṣé a fẹ́ kán bá wa wá orúkọ fún ṣọ́ọ̀bù wa. Fún ṣọ́ọ̀bù tí ò bá tíì ní orúkọ. Torí lórí Shopify ṣọ́ọ̀bù méjì ò lè lo orúkọ kan náà. Gbogbo ṣọ́ọ̀bù ló ní orúkọ tiwọn tán ń lò. Eléyìí ní ṣé àwọn eléyìí tẹ́ bá fẹ́ mọ bẹ́ ṣe lè bẹ̀rẹ̀ láti máa ta nǹkan lórí Shopify, àwọn tutorial tiwọn tẹ́ bá fẹ́. Eléyìí ní wọ́n lè bá yín wá ọjà tó bá jẹ́ pé ẹ̀ tíì ní nǹkan kan lọ́kàn tẹ́ ẹ fẹ́ máa tà.
Mo lérò pé ìdí tí gbogbo irú nǹkan báyìí ṣe jẹyọ ni pé nítorí ohun táwa mú níbí. Tẹ́ bá rántí pé ohun tá a mú níbí ni pé a kàn fẹ́ yẹ̀ ẹ́ wò, a kàn fẹ́ ṣeré wò ká wo bí Shopify ṣe rí ni. Ṣó yé yín? Torí ẹ̀ tó bá jẹ́ nǹkan míì lẹ mú níbí, nǹkan míì ni ó máa ni ò bá gbé jáde. Ṣó yé yín? So ẹ kàn máa bá lọ bẹ́yẹn pẹ̀lú bóyá ká kàn tiẹ̀ wo àpẹẹrẹ tá bá ní a à tíì bẹ̀rẹ̀ sí ní ta ọjà tó bá jẹ́ nǹkan tá a mú nìyí. Ẹ rí pé lẹ́yìn tá a gbéléyìí jáde, nǹkan tó tún gbé jáde yàtọ̀. Nǹkan tó gbé jáde yàtọ̀. Àwọn nǹkan tó gbé jáde nìyí. Ẹ rí pé àwọn nǹkan tó gbé jáde tó yàtọ̀. Nígbà tá a ní a à tíì bẹ̀rẹ̀ sí ní ta ọjà, wọ́n wá ní ká mú kan. Ibí yìí ní a à tíì bẹ̀rẹ̀ sí ní ta ọjà lórí Shopify. Eléyìí ní a kàn ṣì ń gbé oríṣiríṣi nǹkan yẹ̀wò láti mọ ohun tá a fẹ́ máa tà. Eléyìí ní a ní ọjà tá ǹ tà. A dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní tà á a ní pẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tà. Nǹkan tí ibí yìí wà fún nìyẹn. So pẹ̀lú nǹkan tá a tiẹ̀ wò báyìí ńsìn, mo wò ó pé ẹ jẹ́ ká mú eléyìí tó ní pé a à tíì bẹ̀rẹ̀ sí ní máa ta ọjà yìí, ká mú eléyìí. Instead tá máa fi mú pé a kàn fẹ́ ṣeré bí ẹ̀ẹ̀kan yẹn, ẹ jẹ́ á mú eléyìí. So lórí ibí yìí ńsìn, ẹ jẹ́ á mú kan nínú àwọn èyí tó gbé jáde fún wa níbí. Nínú àwọn èyí tó gbé jáde fún wa níbí. So fún àwa ńsìnyí, mo wò pé ká mú eléyìí tó ní a ní ọjà tá ǹ tà, a dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní tà á láìpẹ́. So a kàn fẹ́ mọ bóyá ká mọ bí Shopify ṣe rí fún wa tá bá máa lo Shopify. Èyí tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni eléyìí. Eléyìí ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. A ní ọjà tá fẹ́ tà, láìpẹ́ yìí a máa bẹ̀rẹ̀ sí ní ta ọjà náà. So ẹ jẹ́ á mú yẹn báyẹn. Lẹ́yìn tá ti mọ̀ pé a à tíì bẹ̀rẹ̀ sí ní ta ọjà, àmọ́ a ní ọjà tá fẹ́ tà, a dẹ̀ ní pẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tà. Eléyìí ó ń béèrè pé kí ni èló ni ọjà tá ǹ tà, èló ni ó ń mú fún wa lọ́wọ́lọ́wọ́, èló là ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí. Níbí mi ò lérò pé dandan ni kí a mú iye tá ń pa. A lè má ì tíì máa pa owó kankan. Ṣó yé yín? A dẹ̀ lè máa ti máa ó lè jẹ́ pé a tí ń pa àwọn owó díẹ̀díẹ̀. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí, ẹ rí pé náírà ni Shopify gbé jáde fún wa. Wọ́n ti mọ ibi tí agbègbè tá a wà, wọ́n ti mọ̀ pé náírà lowó tá ǹ ná. Ìdí èyí ló fi jẹ́ pé náírà ni ó fi gbé àwọn owó yìí jáde fún wa. So a lè lọ pẹ̀lú pé a ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Ṣó yé yín? Àmọ́ bẹ́ bá ṣe fẹ́ ni. Ẹ lè mú kan nínú àwọn èyí tó wà ńlẹ̀ yìí náà. Ẹ lè mú kan nínú àwọn ìyókù. Àmọ́ fún tutorial tiwa lónìí, a máa mú eléyìí tó jẹ́ pé naira, a à tíì bẹ̀rẹ̀ sí ní pa owó kankan, a ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Ibí yìí
Ṣé ó ń béèrè níbí báyìí pé ṣé à ń ṣí ṣọ́ọ̀bù yìí fún customer wa ni àbí àwa la fẹ́ ṣí fún ìlò tiwa? Ẹ mọ̀ páwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń bá àwọn èèyàn ṣí irú àwọn ṣọ́ọ̀bù báyìí. Àwọn kan ò ráyè láti ṣí ṣọ́ọ̀bù lórí Shopify fúnra wọn. Àwọn kan ò mọ bọ́n ṣe lè ṣí. Ìtorí ẹ̀ làwa ṣe ń ṣe irú tutorial báyìí fún àǹfààní àwọn tó bá jẹ́ wípé wọ́n fẹ́ ṣí Shopify fúnra wọn kán lè mọ bọ́n ṣe máa ń ṣí. So eléyìí ẹ máa fílẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀ ń ṣí fúnyàn ni tó jẹ́ pé ẹ fi ń ṣe business pé ẹ̀ ń báwọn èèyàn ṣí Shopify, ẹ máa mú ibí báyìí. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, eléyìí ò wúlò fún wa níbí. So a lè lọ next bẹ́yẹn. Now wọ́n ní ká fi address wa sí ibí báyìí. Address ṣọ́ọ̀bù wa, ibí yìí la máa fi address ṣọ́ọ̀bù wa sí. Ó dẹ̀ lè jẹ́ address tán fi máa sanwó fún wa tá bá fẹ́ sanwó lórí Shopify. Ó lè jẹ́ address tá máa lò. Àmọ́ ibí yìí address la máa fi sí. Níbí nísìnyí orúkọ tá lè lò, ẹ jẹ́ á lo èdè Yorùbá. Èdè Yorùbá ni orúkọ wa. Address wa báyìí, màá kàn fi, ẹ jẹ́ n sáré fi àwọn address tèmi sí. Àmọ́ ẹ lè má rí address tí mo fi sí. Màá jẹ́ kí address náà màá fi pamọ́ díẹ̀ torí pé address kò ń ṣe nǹkan tí mo máa fẹ́ kí n gbé sórí afẹ́fẹ́. Mi ò ní fẹ́ gbé address mi sórí afẹ́fẹ́ báyẹn. Nítorí ìdí èyí, màá bo address náà bí n bá ṣe ń fi sí. Àmọ́ nǹkan tí mò ń sọ ó ti yé yín bẹ́yẹn. Ẹ lo address, ẹ lo phone number yín, phone number yín. Phone number náà mo máa bo phone number mi náà níbí báyìí. Màá bo phone number mi náà níbí báyìí. Lẹ́yìn tá bá ti fi gbogbo eléyìí sí nípa address wa, ó ti ní pé ká wọnú ṣọ́ọ̀bù wa. Ẹ rí pé a ti ṣí ṣọ́ọ̀bù wa bẹ́yẹn láti ibí. À wọnú ṣọ́ọ̀bù náà bẹ́yẹn. Ó ti ń wọnú ṣọ́ọ̀bù bẹ́yẹn. Ẹ rí pé a ti ṣí ṣọ́ọ̀bù wa bẹ́yẹn. Orúkọ ṣọ́ọ̀bù wa dẹ̀ ní ní èdè Yorùbá. Tẹ́ bá rántí pé orúkọ tá fi sí ni tutorial ní èdè Yorùbá ni ó ti gbé jáde bẹ́yẹn. Ẹ rí pé ó ti ṣí ṣọ́ọ̀bù wa. Wọ́n ti kí wa káàbọ̀ sórí Shopify. Ibí yìí ni gbogbo nǹkan tá fẹ́ máa ṣe tá fẹ́ tò sórí ṣọ́ọ̀bù wa báyìí. Ibí yìí ni a máa ti ṣe gbogbo àwọn iṣẹ́ yẹn. Torí bí
Àwọn tá a máa gbé yẹ̀wò, àwọn tá a fẹ́ gbé yẹ̀wò níbí ó máa pọ̀ díẹ̀. Mo máa fẹ́ pín sí abala bíi mélòó kan. Ẹ jẹ́ á ṣì máa bá lọ báyìí. Ẹ rí pé Shopify ó ti fún wa ní orúkọ lórí website. Tẹ́ bá wo bí, ẹ rí pé ó ti fún wa ní orúkọ lórí website níbí báyìí nísìnyí pé àwa nìkan la máa lè wọnú ibí báyìí àbí ẹnikẹ́ni tẹ́ bá fún ní ààyè láti wọnú ṣọ́ọ̀bù yín láti ṣiṣẹ́ lórí ṣọ́ọ̀bù yín ló máa lè wọ ibí báyìí. Ẹ rí pé tutorial ní èdè Yorùbá ni a lè pè ní àkọlé orúkọ ṣọ́ọ̀bù yìí. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ tẹ́lẹ̀, oníkálùkù gbúdọ̀ tó ní ṣọ́ọ̀bù lórí Shopify ló ní irú nǹkan báyìí. Ìdí èyí ni ó jẹ́ wípé èèyàn méjì ò lè lo orúkọ kan náà láti fi ṣí Shopify. Mo lérò pé ẹ̀ ń bá wa lọ díẹ̀díẹ̀ bẹ́yẹn. Níbí báyìí ẹ jẹ́ á kọ́kọ́ wo apá òsì ibí báyìí. Mo fẹ́ ká mú lẹ́yọkọ̀ọ̀kan. Gbogbo ohun tó wà níbí la máa ṣàlàyé ní ẹyọkọ̀ọ̀kan kó lè yé wa yékéyéké. Ibi tá a wà yìí ni home. Home gan-an la ti wà yìí. Home la wà yìí. Ibi tí tá bá ti wọnú ṣọ́ọ̀bù wa, ibi tó máa gbé wa wá ni home, ibẹ̀ la wà yẹn. Àtorí home ni a ti ń ṣe gbogbo nǹkan tá fẹ́ ṣe. Ṣó yé yín? Then eléyìí tó jẹ́ order. Tẹ́ bá ti ní àwọn ọjà táwọn èèyàn rí ọjà yín tán fẹ́ rà, orí ibí yìí ni ẹ máa ti rí pé àwọn kan mà ti ra ọjà lórí ṣọ́ọ̀bù wa pé àwọn kan ti ṣa àwọn ọjà kan lórí ṣọ́ọ̀bù wa tán fẹ́ rà. Orí ibí yìí lẹ máa ti rí. Ṣó yé yín? Then àwọn ọjà tẹ́ ẹ̀ ń tà gan-an, orí ibí báyìí ni lẹ máa ti máa fi àwọn ọjà kún ọjà yín àbí àwọn ọjà tí kò sí lórí igbá yín mọ́, àwọn ibí yìí lẹ máa ti máa yọ́ irú ọjà bẹ́ẹ̀. Ibí báyìí ni àwọn tó ń bá yín rajà, àwọn customer yín, ibí yìí ni gbogbo orúkọ wọn máa wà, gbogbo bí phone number wọn, gbogbo nǹkan nípa wọn bí phone number wọn, bí iye ọjà tán ń rà, bí ọjọ́ tán bá yín ra ọjà gbẹ̀yìn, bí address ṣọ́ọ̀bù tiwọn tó bá jẹ́ pé ṣọ́ọ̀bù náà ni àwọn náà ti ń ọjà wọn tán rà lọ́wọ́ yín tà. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa àwọn customer yín tí wọ́n bá fi sílẹ̀ tẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn nígbà tí wọ́n fẹ́ ra ọjà tán dé orí ṣọ́ọ̀bù yín, gbogbo ìyẹn ló máa hàn lórí ibí báyìí. Ibí báyìí analytics yìí jẹ́ ohun tó wúlò púpọ̀ fún ẹni tó bá ní ọjà lórí ṣọ́ọ̀bù ní Shopify. Èyí á máa ṣàlàyé ó yẹ kí n tún ṣàlàyé eléyìí fún wa díẹ̀ sí tó bá yá, àmọ́ ẹ jẹ́ kí n kàn mẹ́nu bà díẹ̀ níbí. Bá a ṣe ń bá lọ, màá mẹ́nu bà díẹ̀ níbí báyìí. Then eléyìí jẹ́ marketing, bí ẹ ṣe lè polówó ọjà yín. Àǹfààní wà lórí Shopify láti polówó ọjà yín lórí oríṣiríṣi
pẹ̀lú oríṣiríṣi ọ̀nà. A máa mẹ́nu ba òun náà bá ṣe ń bá lọ díẹ̀díẹ̀. Ẹ rí pé discount eléyìí náà discount àwọn ọjà kan wà tó jẹ́ pé tẹ bá fẹ́ tà á, ẹ lè fẹ́ yọ owó díẹ̀ lórí ọjà náà fún àwọn tó ń bá yín ra ọjà. Bíi kó jẹ́ pé ọjà kan wà tó jẹ́ pé ẹ rà ní bóyá náírà 10 tó dẹ̀ jẹ́ wípé fún ìdí kan tàbí òmíràn ẹ fẹ́ tà á fún àwọn customer ní náírà 6, ẹ fẹ́ fún wọn ní discount náírà 4. Gbogbo ẹ̀ náà la máa yẹ̀wò díẹ̀díẹ̀ bá ṣe ń bá lọ. Eléyìí tó jẹ́ app, a máa yẹ òun náà wò ní pẹrẹu bá ṣe ń bá lọ. So ẹ jẹ́ á wo apá ọ̀tún níbí. Oríṣiríṣi nǹkan náà ni ó wà ní apá ọ̀tún níbí báyìí tí a máa gbé wọn yẹ̀wò náà díẹ̀díẹ̀. Tẹ bá dẹ̀ wo àárín níbí báyìí náà, ẹ rí pé a ní àwọn nǹkan kan náà tó jẹ́ pé a ní láti mójútó. A máa mójútó wọn náà bá ṣe ń bá lọ díẹ̀díẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ẹ jẹ́ á kàn ṣí àwọn èyí wò lẹ́yọkọ̀ọ̀kan. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, mo sọ fún yín pé home la wà báyìí. Ibi tí a wà lórí Shopify báyìí nísìnyí ni home, ilé. A mọ̀ bóyá a lè pè é nílé, àmọ́ ibí ni ibi tí a ti máa ṣe gbogbo ètò tá a fẹ́ máa ṣe lórí shop wa. Ibí báyìí ni home. So order, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ á ṣí orders ká ṣí ká wo bó ṣe rí gan. Tẹ bá rí pé ìgbà tó ṣí báyìí ó sọ fún wa pé ibí yìí la ti máa manage àwọn orders wa. Tẹ bá ti rí bẹ́yẹn, ibí yìí la ti máa manage àwọn orders wa. Eléyìí màá sọ̀rọ̀ nípa èyí màá sọ̀rọ̀ nípa ẹ̀, àmọ́ ohun tí mo fẹ́ ká wò nísìnyí ni ibí. Tẹ bá rí nísìnyí, tí store yín bá ti ní táwọn èèyàn bá ti ra ọjà, tán ti mú ọjà lórí store yín pé àwọn fẹ́ ra ọjà lórí store, ibí yìí ni ẹ ti máa rí. Ohun tí ìyẹn wà fún nìyẹn. Ẹ jẹ́ á sáré wo ibí báyìí. Láti ibí báyìí, orders yẹn tún pín sí oríṣiríṣi ẹ̀yà. Láti ibí, ẹ rí pé ẹ rí all orders, ẹ rí draft, ẹ rí abandon checkout. Ṣó yé yín? Tẹ bá tún ẹ rí bẹ́yẹn pé Shopify ti bá yín to kiní náà tó jẹ́ wípé ó máa rọrùn fún yín láti lò. Next one ni product. Tẹ bá ṣí product, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, orí ibí yìí ni ẹ ti máa fi ọjà tẹ fẹ́ tà. Ibí yìí ni lẹ ti fi sórí shop yín. Tẹ bá rí níbí báyìí nísìnyí pé add product. Tẹ bá fẹ́ fi ọjà sórí shop yín, àti ibí lẹ máa gbà láti fi ọjà náà sórí shop yín. A dẹ̀ tún ní èyí tó jẹ́ pé ẹ lè fi wá ọjà fún àwọn tí ò bá mọ ní ọjà tán ń tà, tán ò mọ irú ọjà táwọn lè tà, àbí tán ò tíì really
mọ irú ọjà tán fẹ́ máa tà lórí ṣọ́ọ̀bù wọn. Ibí yìí náà tẹ́ bá lọ síbí á fún yín ní àwọn ọ̀nà oríṣiríṣi tẹ́ fi lè rí ọjà láti tà lórí ṣọ́ọ̀bù yín. Mo ò ní fẹ́ ká pẹ́ lórí àwọn ibí bàyìí, ká kàn sáré yẹ̀ẹ́ wò bá ṣe ń bá lọ yìí. Tẹ́ bá dẹ̀ wò pé òun náà tún bí gẹ́gẹ́ bá ṣe rí ní abẹ́ others lẹ́ẹ̀kan, ẹ tún rí pé òun náà tún ní oríṣiríṣi nǹkan lábẹ́ tiẹ̀. Níbí bàyìí gbogbo ọjà yín ni all products, transfers, ẹ tún rí inventory, ẹ rí collections náà àti gift cards, gbogbo ẹ̀ ló ti wà ní abẹ́ ńbí bàyìí. Ẹ jẹ́ á lọ sí customers. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, customers ṣé ẹ rí pé bá a ṣe sọ tẹ́lẹ̀, ẹ rí pé customers, tẹ́ bá láwọn customer tẹ́ ti ní tẹ́lẹ̀, ẹ lè kó wọn fún láti orí tẹ́ ti ní tó ń bá yín ra ọjà tẹ́lẹ̀, tó ń nájà lọ́wọ́ yín tẹ́lẹ̀, ẹ lè kó wọn wá sórí Shopify ní àti ibí bàyìí. Ẹ lè kó àwọn yẹn wá. Àwọn customer tí ẹ ṣẹ̀ ń ní, ibí bàyìí náà ni ẹ máa ti máa rí gbogbo details wọn. Ibí yìí náà ẹ dẹ̀ lè add new customer náà láti ibí bàyìí. Ìyẹn bẹ́ẹ̀. Analytics yìí ẹ jẹ́ á kàn ṣí wò gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa ní láti ṣe tutorial nípa òhun torí pé kò ń ṣe nǹkan tó le àmọ́ a máa ní láti ṣe àlàyé nípa òhun náà pẹ̀lú tutorial mìíràn. Àmọ́ nísìnyí ẹ jẹ́ á kàn tẹ́ bá rí níbí nísìnyí, ibí yìí ó fi ń hàn yín níbí gbogbo ọjà, oye tẹ́ ẹ ti tà níbí. Àwọn tó wá sórí shop yín, oye àkókò tán lò lórí shop yín, ìyẹn níbí. Àwọn customer tẹ́ ti ní rí bọ́n ṣe ń lọ, bọ́n ṣe ń wá. Bí tí n bá wá sórí shop yín lénìí, tí mo tún wá sórí shop yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ibí yìí lẹ máa ti mọ̀ bí mo ṣe ń wá sórí shop yín sí. So nǹkan tá máa gbé yẹ̀wò díẹ̀díẹ̀ ni analytics yìí. A ṣì máa wò ó tó bá yá pẹ̀lú tutorial mìíràn. Òhun náà dẹ̀ ní oríṣiríṣi kiní lábẹ́ bíi ti order àti product lẹ́ẹ̀kan. Òhun náà ní oríṣiríṣi lábẹ́ níbí bàyìí. So marketing náà, bẹ́ ẹ bá ṣí marketing náà, ẹ rí bí mo ṣe sọ tẹ́lẹ̀, ibí yìí lẹ ti lẹ lè ti polówó ọjà yín lórí irú èmi ni polówó ọjà yín, èmi ni lórí Google àti Facebook. Oríṣiríṣi ọ̀nà la lè gbà láti polówó ọjà, àmọ́ a máa ṣe tutorial lórí àwọn eléyìí náà díẹ̀díẹ̀ ní ọjọ́ iwájú. Then discount tá a mẹ́nu bà lẹ́ẹ̀kan ni eléyìí. Ẹ rí pé tẹ́ bá fẹ́ create discount, lẹ máa wá síbí bàyìí. Ẹ dẹ̀ mọ̀ pé nígbà míì tẹ́ bá fẹ́ fún àwọn èèyàn ní discount lórí shop yín, ó lè má jẹ́ gbogbo èèyàn lẹ máa fẹ́ fún. Ó lè jẹ́ ẹ máa ní ẹni tó bá ti bóyá ẹni tó ra ọjà mẹ́ta lórí shop yín, ẹ fún ní discount díẹ̀. Irú àwọn èèyàn bẹ́yẹn ẹ lè fẹ́ fún wọn ní code pé àwọn tó bá ti ra ọjà mẹ́ta nìkan ló máa ní code láti ní discount ní orí shop yín. Irú ẹ̀ ni
àpẹẹrẹ tí ó wà lórí bíbà. Ibí yìí lẹ máa ti ẹ lè create discount code tẹ́ fẹ́ fún àwọn customer báyìí. Torí pé kò ń ṣe gbogbo customer ni ó máa ní àǹfààní láti nírú discount báyìí tó bá ti jẹ́ pé ẹ ti sọ pé bóyá fún àpẹẹrẹ àwọn tó bá ra ọjà bí mẹ́ta àbí mẹ́rin lórí ṣọ́ọ̀bù yín nìkan ló máa lè rí irú discount yìí gbà. Eléyìí mo lérò pé eléyìí tẹ́ bá rí náà ibi discount náà ní àwọn nǹkan ní abẹ́ èyí tá a yẹ̀wò lẹ́ẹ̀kan ní code, òun ni code. Ẹ rí pé eléyìí wọ́n ṣẹ̀ lo eléyìí tó jẹ́ automatic tẹ́ bá rí new. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò ó lórí Shopify ni. Èmi náà ò tíì lo eléyìí rí àmọ́ ẹ jẹ́ á kàn yẹ̀ ẹ́ wò ká kàn wo ohun tóun náà tó wà fún. Eléyìí nísìnyí ẹ ti rí pé automatic discount. Create an automatic discount. Give customers a discount automatically at checkout based on what they buy. Eléyìí nísìnyí ẹ ní kò pọn dandan pé kẹ́ ẹ create code fúnra yín. Eléyìí tán bá ti dé ibi tá à ń pè ní checkout. Checkout yẹn jẹ́ bí ibi tí àwọn tó wá sórí ṣọ́ọ̀bù yín tán ti fẹ́ sanwó. Àwọn èèyàn tó bá ti dé orí ṣọ́ọ̀bù yín tán ti fẹ́ sanwó ibẹ̀ ni ibí yìí máa ti generate automatic discount fún wọn lórí ọjà tán bá rà. Eléyìí wọ́n ṣẹ̀ fi eléyìí sórí Shopify ni torí èmi náà ò tíì lo automatic discount yìí rí àmọ́ ó mọ́gbọ́n wá torí ìgbà míì wà tó jẹ́ pé àti máa generate code náà ìyẹn náà lè gba ààyè díẹ̀ lọ́wọ́ yín, ààyè tó yẹ kẹ́ ẹ lò láti fi ṣe nǹkan míì. Àmọ́ tó bá jẹ́ pé ó possible láti máa generate automatically náà ìyẹn náà dáa. Mo máa yẹ̀ ẹ́ wò láìpẹ́ yìí lórí ṣọ́ọ̀bù titi wa torí pé mi ò tíì lò ó rí. Eléyìí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan app òun náà máa fẹ́ ní tutorial tiẹ̀. A máa ní láti ṣe tutorial lórí fún apps yìí ni torí òun náà ó pọ̀ díẹ̀, ó fẹ́ pọ̀ díẹ̀. So ẹ jẹ́ á ṣì fi app sílẹ̀ ná, a máa mẹ́nu bà á tó bá yá. Lápá òsì níbí báyìí náà a ṣì ní bí àwọn nǹkan díẹ̀ lápá òsì níbí báyìí. Èmi ni sales channel àti online store. Ẹ jẹ́ á kàn ṣí i wò ká kàn ṣí i wò ká wò ó. Òun náà ó fẹ́ nílò fún tutorial mìíràn àmọ́ ẹ jẹ́ á kàn ṣí i wò ká wo ohun tá a máa bá ńbẹ̀. Tá a bá wo sales channels nísìnyí ẹ rí i pé ó fẹ́ dàbí oríṣiríṣi ọ̀nà tá a lè gbà láti tún ta àwọn ọjà wa náà ni. Ẹ rí i pé point of sale ṣó yé yín bí app òun náà àti app yẹn náà ó dà pé tá a bá máa sọ̀rọ̀ nípa app tá a bá máa ṣe tutorial nípa app lẹ́ẹ̀kan yẹn la máa mẹ́nu ba eléyìí náà àmọ́ tẹ́ bá wò ó
ẹ rí wípé àwọn ọ̀nà tá a lè gbà láti ta ọjà wa náà ni. Ẹ rí pé point of sale, ẹ rí Facebook, ẹ rí buy button, ẹ rí messenger náà. Gbogbo online store yìí náà, ẹ rí pé òun náà ní oríṣiríṣi abala lábẹ́. A máa gbé gbogbo àwọn wọ̀nyí yẹ̀wò náà díẹ̀díẹ̀. Mi ò ní fẹ́ ká bù ú púpọ̀ jù lẹ́ẹ̀kan náà, torí mo mọ̀ wípé àwọn kan lè máa wò ó lè pọ̀jù fún àwọn kan láti mọ bá ṣe lè lo gbogbo àwọn kiní yìí nítorí pé ó jẹ́ ìgbà àkọ́kọ́ tán ṣẹ̀ máa ṣe irú nǹkan báyìí àbí tán ṣẹ̀ máa rí irú nǹkan báyìí. Torí ìdí èyí mo máa ń fẹ́ ká fi sùúrù ṣe tutorial náà díẹ̀díẹ̀ tá a máa fi parí ẹ̀ kó lè yé àwọn èèyàn dáadáa. Torí ìdí èyí màá fẹ́ ká fi online store yìí náà lẹ̀ fún ọjọ́ tutorial mìíràn. Àmọ́ tẹ́ bá ti wojú bí ẹ rí pé ó kàn dàbí ìgbà tó jẹ́ pé ẹ máa ṣe website titi yín fúnra yín pẹ̀lú Shopify. Mo lè gé àlàyé yẹn kúrú bẹ́yẹn. Ibí báyìí ni online store yìí lẹ máa fi mọ bẹ́ ṣe máa ṣe bí website yín. Lórí shop tẹ́ fẹ́ ṣí lórí Shopify, shop tó jẹ́ pé ó máa fi ọjà yín hàn káàkiri. Tó bá jẹ́ pé gbogbo orílẹ̀-èdè àgbáyé lẹ fẹ́, ibi tí íńtánẹ́ẹ̀tì wà táwọn èèyàn ti lè lo íńtánẹ́ẹ̀tì lẹ fẹ́ kí ọjà yín dé, Shopify fún yín ní àǹfààní àti polówó ọjà yín. Bó dẹ̀ jẹ́ àwọn agbègbè kan lẹ fẹ́ kí ìpolówó ọjà yín dé, Shopify fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà ní àǹfààní. So ibi online store yìí, ohun tóun dá lé lórí gangan nìyẹn. Ibẹ̀ ni àwọn èèyàn ní bí website yín, gbogbo nǹkan táwọn èèyàn máa rí lórí website yín bí àwọn ọjà yín, orí ibí yìí lẹ máa ti ṣètò gbogbo yẹn. Orí ibí yìí lẹ máa ti ṣètò gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa bá a lọ báyìí. Á yé yín tá bá ti dé ibẹ̀ yẹn. Tẹ́ bá rántí pé nígbà tá a bẹ̀rẹ̀ a sọ pé Shopify fún wa láǹfààní 14 days trial. So gẹ́gẹ́ báwa ṣe ń bá a lọ báyìí, a ti ń lo trial ọjọ́ kìíní trial titi wa leléyìí báyìí. Àmọ́ a ní 14 days láti wo ojú Shopify yìí yẹ̀wò, láti gbé e yẹ̀wò ká wo àwọn nǹkan tán ní fún wa. Ǹjẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí Shopify ní lórí platform wọn yìí, ṣé ó máa ṣe mí láǹfààní tí n bá ní mo fẹ́ lò wọ́n? Ǹjẹ́ owó tí mo máa ná láti ṣí shop sórí Shopify, ǹjẹ́ ṣé ò ní pọ̀jù báyìí? Gbogbo ohun tí wọ́n fẹ́ kẹ́ ẹ fi 14 days yẹn gbé yẹ̀wò nìyẹn. After 14 days ẹ bá rí wípé wàhálà yẹn pọ̀jù fún yín àbí owó tán ń béèrè fún ó pọ̀jù fún yín, ẹ lè sọ wípé ẹ ẹ̀ fẹ́ lo Shopify nítorí oríṣiríṣi ọ̀nà ló wà tá a tún lè lò tá à bá tiẹ̀ fẹ́ lo Shopify. A máa sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà mìíràn lórí tutorial
ní èdè Yorùbá náà ní ọjọ́ iwájú. Àmọ́ mi ò ní fẹ́ ká wo select plan yìí nísìnyí, mo fẹ́ ká padà sórí home wa láti lọ wò láti ibẹ̀. Mo ní fẹ́ ká wò láti ibí. So a bá padà sí home nísìnyí, a padà sí home ká lọ wo plan yẹn láti ibẹ̀. Ẹ bá rántí pé mo sọ pé home ni ibi tí Shopify máa gbé yín wá tẹ́ bá ti ṣí store yín. Ìgbàkígbà tẹ́ bá ti fẹ́ wá sórí shop yín, ibi tí Shopify máa kọ́kọ́ gbé yín wá ní home. So bí ni mo fẹ́ ká ti wo plan tí mo sọ̀rọ̀ nípa ẹ̀. Bí mo fẹ́ ká ti wo plan náà. Oríṣiríṣi plan ló wà fún àwọn tó bá fẹ́ lo Shopify. Torí ìka ò dọ́gba. Apart from pé ìka ò dọ́gba, ọjà mi tèmi fẹ́ tà ó lè yàtọ̀ sí ọjà tí ẹnìkejì fẹ́ tà. Ohun tèmi nílò láti fi ta ọjà mi ó lè yàtọ̀ sí ohun tí ẹlòmíì nílò láti fi ta ọjà. Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹlòmíì gan lè wò pé owó yìí gan ti pọ̀ jù. Mi ò rò pé ó mọ́gbọ́n wá láti ná irú owó báyìí sórí Shopify torí pé mi ò tíì bẹ̀rẹ̀ sí ní rí èrè ọjà tí mò ń tà gan fún ara mi. Shopify bóyá ọjọ́ iwájú mo máa ṣe Shopify àbí kí n wá ọ̀nà míì láti ṣe nǹkan tí Shopify láwọn fẹ́ ṣe fún mi. Kí n wá ọ̀nà míì láti ṣe fúnra mi. So ìyẹn bẹ́ẹ̀. Ẹ jẹ́ á yẹ àwọn plans yẹn wò. Ká wo àwọn plans yẹn bọ́n ṣe rí lórí Shopify. Tẹ́ bá rí nísìnyí níbí, ibí ni a máa ti mú àwọn plans wá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ìka ò dọ́gba. Shopify náà mọ̀ bẹ́ẹ̀ pé ìka ò dọ́gba. Then wọ́n dẹ̀ tún mọ̀ pé oríṣiríṣi ọjà làwọn èèyàn, oríṣiríṣi ọlọ́jà ló wà. Oríṣiríṣi ọjà dẹ̀ ni oníkálùkù ń tà. So ẹ jẹ́ á kàn yẹ àwọn ọ̀nà mẹ́ta yìí wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀nà mẹ́ta tó wà yìí ẹ jẹ́ á yẹ̀ẹ́ wò lẹ́yọ kọ̀ọ̀kan. Tá bá kọ́kọ́ wo eléyìí, ẹ rí pé dọ́là ni Shopify fi ń gba owó titi wọn. Eléyìí $29 ni lóṣù lẹ máa san fún shop yín lóṣù tẹ́ bá mú plan yìí. Eléyìí náà wọ́n dẹ̀ pè ní basic Shopify plan. Èyí ni plan tí owó ẹ̀ kéré jù. Àmọ́ ẹ máa lè lo òun náà láti ta ọjà lórí shop yín ní kíákíá. Ẹ jẹ́ á sáré yẹ ìsàlẹ̀ ibí bàyìí wò. Torí ibí bàyìí ṣe pàtàkì gan. Lórí shop yín, yàtọ̀ sí pé ẹ máa san irú bí èyí tó jẹ́ $29 lóṣù lórí shop yín, ó tún láwọn owó díẹ̀díẹ̀, owó díẹ̀ kan tẹ́ máa tún san tó yàtọ̀ sí $29 tẹ́ máa san lóṣù. Èyí ni transaction fee tẹ́ máa san nígbàkúùgbà tí èèyàn bá ra ọjà lórí shop yín.
téèyàn bá ra ọjà lórí shop yín, ó lóye owó tẹ máa san fún Shopify. Eléyìí wà lára ìdí tó jẹ́ pé àwọn èèyàn máa fi ń wò ó pé ṣé ó tiẹ̀ yẹ kí a yà sí Shopify yìí, ṣó yé yín? Àmọ́ bí mo ṣe ṣàlàyé tẹ́lẹ̀, oníkálùkù ló mọ irú ọjà tí òun fẹ́ tà. Irú àwa ńsìnyí a ní àwọn shop kọ̀ọ̀kan tó jẹ́ pé a ti wò ó pé pẹ̀lú $29 tá máa san lóṣù àti 2% tí Shopify fẹ́ máa gbà lórí gbogbo ọjà tá bá ti tà lórí shop wa, a rí pé ó ṣì pé wa, èrè yẹn a ṣì máa rí èrè tiwa. Ìdí èyí ni ló fi jẹ́ pé a wò pé a ṣì lè lo Shopify, torí pé tá bá wò ó fínífíní náà, ìgbà míì owó la fi ń wówó. Àwọn owó yìí kẹ̀dẹ̀ rèé, ó ní bá a ṣe lè rí padà díẹ̀díẹ̀ lórí àwọn ọjà wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, oníkálùkù ló mọ irú ọjà tóun ń tà. Tẹ bá ti rí wípé irú nǹkan báyìí á pa yín lára, á pa èrè yín lára àbí, kì í ṣe dandan. Torí ìdí èyí náà ni mo lérò pé Shopify fi 14 days trial yìí sílẹ̀. Tẹ máa fi yẹ ohun tán ní fún yín wò, tó bá tẹ́ yín lọ́rùn tàbí tí ò bá ní tẹ́ yín lọ́rùn. Ẹ dẹ̀ tún rí pé níbí báyìí ẹ ní àǹfààní àti jẹ́ kí wọ́n fún yín láǹfààní fún èèyàn méjì láti lè mójútó shop yín látorí Shopify pẹ̀lú $29 yín. Mo dẹ̀ ń rí wípé wọ́n ti fi oríṣiríṣi wọ́n ti fi nǹkan kún ibí. Irú location yìí nísìnyí, èyí jẹ́ ìgbà àkọ́kọ́ tí mo máa rí, àmọ́ mo mọ̀ wípé ó lè jẹ́ pé ẹ̀yin tó bá jẹ́ pé tó ní $29 yìí lẹ lọ fún, ó tún máa fún yín ní àǹfààní àti ta ọjà ní àwọn agbègbè mẹ́rin kan. Àmọ́ ẹ jẹ́ á sáré yẹ̀ ẹ́ wò báyìí. Okay, mo ti rí ohun téléyìí wà fún. Track inventory and fulfill orders at location. Okay, so location mẹ́rin lẹ máa ti lè ṣe eléyìí. A máa ṣàlàyé nípa eléyìí náà tó bá yá. Màá yẹ̀ ẹ́ wò, màá ṣàlàyé ẹ̀ fún yín tó bá yá. So àǹfààní mìíràn tó tún wà ńbẹ̀ ni tá a tún wò nísàlẹ̀ báyìí, Shopify for retailers. Ẹ lè lo POS fún ọjà yín. So tẹ́ bá ti yẹ àwọn kiní yìí wò lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀nà mẹ́ta yìí, tẹ́ bá ti yẹ̀ ẹ́ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èyí tẹ́ bá rí wípé ó máa ṣiṣẹ́ fún yín ni kẹ́ ẹ mú. Tẹ́ bá rí pé ó máa ṣiṣẹ́ fún yín. Irú èmi báyìí, mi ò lò ju plan $29 lọ fún gbogbo shop tá a ní. Plan tí èmi ń lò leléyìí. Àmọ́ ẹ lè yẹ àwọn plan méjì yòókù yìí náà wò, kẹ́ ẹ wo tó bá wúlò fún yín. Títí $79 lóṣù àti ti $299 lóṣù.
ẹ rí pé transaction fee níbí yìí ti díẹ̀, ó já wálẹ̀ sí 1% fún tó ní $79, fún tó ní $299 kẹ̀dẹ̀ rí ó já wálẹ̀ sí 0.5% fún 0.5%. Ẹ rí pé staff náà wọ́n tún increase oyè àwọn tó máa lè ṣiṣẹ́ lórí shop yín ní Shopify. Fún eléyìí àwọn 5 ni, fún eléyìí kẹ̀dẹ̀ ré àwọn 15. Tẹ bá rí, tẹ bá compare pẹ̀lú títí apá bí, ẹ rí pé 2% ni transaction fee, ẹ dẹ̀ rí pé staff 2 ni. Títí location yìí náà ẹ rí pé locations 5 lẹ ti máa lè track inventory yín. Eléyìí location 8. Màá sì yẹ tàwọn location yìí wò dáadáa. Ẹ dẹ̀ rí pé mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ lè ti lo POS. Mẹ́tẹ̀ẹ̀ta lẹ lè ti lo POS. Nǹkan tó kàn tún yàtọ̀ ní $79 àti $299 yìí ni pop-up shop yìí. A máa gbé yẹn náà yẹ̀wò tó bá yá. Pop-up shop yìí náà ló kàn tún yàtọ̀. Àmọ́ fún èmi lérò wípé tẹ bá gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí yẹ̀wò, fún èmi ní $29 yìí ni èmi lérò pé agbára tèmi ká, òun lèmi fi ń lò ó. Ẹni tí agbára ẹ̀ bá ká èyíkéyìí nínú méjì yòókù yìí, àwọn náà lè lò ó. Kò sí ohun tó le ńbẹ̀, ẹ kàn máa yẹ̀ ẹ́ wò ni. Tẹ bá wo ìsàlẹ̀ ńbí, eléyìí a ní sọ̀rọ̀ nípa eléyìí púpọ̀ jù ńbí, àmọ́ ẹ rí wípé ẹ ní àǹfààní àti yọ shop yín kúrò tẹ bá fẹ́ ti shop yín lórí Shopify. Bóyá ẹ ti wá ń rí ibòmíràn tẹ wò pé ọjà yín máa ti ṣe dáadáa ju Shopify lọ, àbí títorí àwọn owó wọ̀nyí tẹ́ ẹ̀ ń san lóṣù àti owó tẹ́ ẹ̀ ń san lórí ọjà tán bá rà lórí shop yín. Ẹ lè wò pé ẹ fẹ́ fi Shopify lẹ̀, wọ́n fún yín ní àǹfààní àti yọ shop yín kúrò lórí abẹ́ wọn. Àmọ́ èyí náà a máa ṣe tutorial lórí ẹ̀ náà. Tẹ bá máa yọ Shopify kúrò lórí abẹ́ ní ọ̀dọ̀ Shopify, ibo lẹ fẹ́ gbé lọ? Àwọn ọ̀nà mìíràn wo ló wà tí a lè lò tó jẹ́ pé a ní máa san owó lóṣooṣù? Àmọ́ ẹ mọ̀, gbogbo ẹ̀ náà ló ní kí la fẹ́ pè é báyìí, advantage àti disadvantage. Ṣó yé yín? Kò sí system tó wà perfect bẹ́yẹn. Bí Shopify ṣe ní àwọn disadvantage ẹ̀ àti advantage náà ni oríṣiríṣi àwọn ibi tá ti lè ta ọjà wa báyìí tó dàbí Shopify náà. Bẹ́ẹ̀ náà làwọn náà ṣe ní advantage wọn àti disadvantage wọn. A máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan bẹ́yẹn ní tutorial mìíràn tó bá lọ́jọ́ mìíràn. Pẹ̀lú èyí mo rí pé ó dà pé a ti fẹ́ẹ̀ cover ohun tá lè pè ní introduction sí Shopify. Ẹ jẹ́ á padà sí home. Ká tún wo àwọn ohun tá tíì gbé yẹ̀wò. A ti yẹ gbogbo àwọn eléyìí wò, a dẹ̀ ti yẹ plan wò.
ohun tí a máa tún yẹ̀wò lórí home yìí ni settings. Àmọ́ ká tó wá sórí settings, mo máa fẹ́ ká sáré yẹ àárín yìí wò. Àwọn eléyìí a máa sọ̀rọ̀ nípa wọn tó bá yá. Tẹ́ bá rántí pé a ṣí nígbà tá a lọ online store lẹ́ẹ̀kan, a ṣí theme. Nígbà tá a lọ online store lẹ́ẹ̀kan, a ṣí theme tí mo ní ibi tá a máa ṣàlàyé eléyìí náà nínú tutorial mi. Tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, mo fi ní bóyá tẹ́ bá fẹ́ ṣe bí ìgbà tó bá dàbí pé ẹ fẹ́ ṣiṣẹ́ lórí website shop yín táwọn èèyàn máa fi máa rí káàkiri àgbáyé. A máa sọ̀rọ̀ nípa èyí papọ̀ mọ́ theme tá a bá ti ṣe tutorial lórí ẹ̀ níbí báyìí. Ẹ jẹ́ á padà sí home. Ó dà pé setting yẹn nìkan náà ni ohun tó kù tá a máa yẹ̀wò lórí home wa. Setting yẹn nìkan náà ni ló kù tá a fẹ́ mẹ́nu bà. So ẹ jẹ́ á ṣí setting. Tá a bá ṣí setting, à á rí pé oríṣiríṣi náà ló tún wà ní abẹ́ setting. General, payment provider, checkout, shipping, taxes, location, notification, files, sales channel, account, billing, legal, gbogbo àwọn ohun tó wà lórí setting ni. Eléyìí náà ó fẹ́ ṣe bí ẹni pé a máa sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọjọ́ iwájú. Mo fẹ́ kó jẹ́ wípé lénìí a kàn mẹ́nu bà bá a ṣe lè ṣí shop lórí Shopify. A dẹ̀ sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn nǹkan tí Shopify ní fún wa lórí home wa. Kí 14 days trial 14 days wa tó parí, à á gbìyànjú láti sáré ṣe gbogbo ohun tó yẹ ká ṣe pẹ̀lú àkáùntì Shopify shop tá a ṣí yìí ní èdè tutorial ní èdè Yorùbá. Pẹ̀lú díẹ̀ tá a ti ṣe yìí, ẹ lè lọ sórí Shopify fúnra yín kẹ́ ẹ wo, kẹ́ ẹ kàn fi oríṣiríṣi nǹkan ṣeré lórí ẹ̀, kẹ́ ẹ gbé yẹ̀wò, kẹ́ ẹ wo bó ṣe rí. Mo lérò pé ẹ gbádùn abala tutorial ní èdè Yorùbá ti tòní. Ẹ má gbàgbé láti subscribe sórí channel wa. Ẹ dẹ̀ má gbàgbé láti like channel wa náà tẹ́ bá nífẹ̀ẹ́ ohun tá à ń ṣe lórí channel wa. Ẹ bá dẹ̀ ti subscribe, kẹ́ ẹ click lórí bell button, agogo button tó dàbí agogo yìí. Èyí ló máa jẹ́ kẹ́ ẹ ní àǹfààní àti máa rí oríṣiríṣi tutorial mìíràn tá a bá tún ṣe ní orí channel wa ní tutorial ní èdè Yorùbá níbí. Èyí ni ìparí abala introductory tutorial fún Shopify. A máa yẹ àwọn nǹkan mìíràn tó yẹ ká yẹ̀wò lórí ṣọ́ọ̀bù wa fún Shopify ní àìpẹ́. Ẹ ṣé gan.